ọ̀rọ̀ ayé àwa méjèèjì ni mo bá wa kó lè dá. Ṣé o mọ̀ pé ọmọ mi Àdègún àti ọmọ rẹ̀ Kúnlé iná ọlẹ́kọ̀ọ́tọ́ náà ni wọ́n jọ wà léwe. Àmọ́ èyí wọ́n gbà sí mi léwe sẹ́yìn èmi mo ti gbé ọmọ mi lọ sí ìdí iṣẹ́ tàẹ́ torí ọjọ́ iwájú bókan ò ṣe òkan á ṣe torí ayé àwà yìí sẹ́yìn èbéèyàn bá ń ro dúndùn kéèyàn tó máa ro kíkan. Àmọ́ kó má jẹ́ pé ẹ rí ọmọ mi níbi iṣẹ́ náà sẹ́yìn ní má dàbí pé pẹ̀lú pé mi pẹ̀lú ẹjọ́ dùn tó ṣé kò yẹ kí n sọ́fẹ̀ ló fà á mo fowó pé gbọ́n sọ kí ní efú bàbá yìí bójú iná chẹ́ fọ́gá nìwẹ́ náà máa la gbọ́mọ rẹ sí àbí ìdí chẹ́ mẹ́kò ìwẹ́ náà ni máa mọ̀ mo fi ní kí n wá sọ́fẹ̀. àmọ́ rẹ dá àmọ́ kò ṣe tẹ̀lé. bẹ́ẹ̀ ni ọmọ tèmi ò fẹ́ ti tẹ ọwọ́ kankan iṣẹ́ ìjọba ni mo ṣe lójú mi bẹ́yìn. ẹ̀yẹn túmọ̀ sí pé àwa yà gbé ọmọ sídìí iṣẹ́ ọwọ́ àmúyànjẹ. ẹ fẹ́ kónú yà ni ẹ̀yin ò fẹ́ kónú pọ́nmọ́ mi ò bọ́ ṣe lóyà á ṣe mínísítì pé ń gbọ́ dáadáa nítorí mo ṣe ń náwó sí lérí dáadáa kó lè ṣe. o ti gbọ́ bí ọmọ tẹ̀lé bá ń kọ́ṣẹ́ tàẹ́ àbí ń kọ́ṣẹ́ nǹkan ẹ̀kọ́ ẹ̀ máa la ti rúra yín lọ́mọ tèmi iṣẹ́ ìjọba ni mo ṣe. kò sí wàhálà èmi sọ ti tèmi fẹ́ràn mo sọ tèmi fẹ́ràn torí ń de ọjọ́ iwájú kó má dàbí pé màá sì ti mọ̀ rí. ọ̀rọ̀ má ti mọ̀ rí ò lè tẹ̀yìn tèmi ìhun iye mo bá fẹ́ náà ni mo gbọ́dọ̀ ṣẹlẹ̀ fọ́mọ mi. kò sí wàhálà ìwọ̀n ṣé o. Ọlọ́run á ṣe. ẹ máa gbọ́mọ sí lọ́dẹ. ọmọ tèmi náà ò fi léèwé lẹ̀ ẹ̀ṣẹ̀ bí kò lè múṣẹ́ ọwọ́ fi kún náà ni. ó yé mi tèmi ò fẹ́ kọ́ rárá. kò fẹ́ kọ́ àbí. kò fẹ́ kọ́ rárá. kò sí wàhálà. ẹ ṣé o. ìyàwó rẹ̀ wọ́n. ẹ má wọrí. èlùbọ́ yìí máa ń rò pé lọ́bẹ̀ fọ́ yẹn kó gbé jálẹ̀. kọ̀tẹ̀ ṣe lé ní kò ṣe lé ní o. ṣé ọ̀rọ̀ yìí mo sọ náà ní ká ẹran tó yẹn. ẹ ṣé. kò sí wàhálà. ìwé náà ẹ wá bá mi lé. ẹ ṣé. ń gbá ọmọ lọ di tàẹ́ ń gbá ọmọ lọ di mẹ́kò ń gbé lọ́dọ̀ fọ́gà ọmọ tèmi yẹn pé mọ́tò ni mọ́tò bẹ́ẹ̀ ni mo wà ju fún mẹ́yìn mínísítì bàbá mínísítì ni má jáde lẹ́yìn. ọ̀rá wọlé ìmá gara wọlé kẹ́ ń bá kiri pàṣẹ nìkan mọ́ kọjọ ọwọ́. Ọlọ́run jọ ń ríṣẹ́ ṣe léni o kí n ríṣẹ́ gbà léni o. Papa má lè tí má gbọ́ ẹ̀ máa mú. owó ètìdì lápẹ̀yà ìwà mi owó ètìdì irú owó ètìdì èso ohun tó máa gbà láwọ̀ ìsìn tó Ọlọ́run. ẹ pè mí kọ́lé. mo pè é ọmọ ẹ wá bá mi sẹ́yìn pé òun máa gbowó ètìdì èsì tán. owó ètìdì kí ẹ kódà gan owó oúnjẹ mú oúnjẹ rántí mú oúnjẹ mo ti mọ̀ pé kẹ́ ẹ tó lọ yìí máa bá yín bàbá gan wọn ìjẹ nǹkan látàárọ̀ mú oúnjẹ kalẹ̀ mú oúnjẹ fún wa. Ọlọ́run o rí mi ìtẹ́ ìwé gan o rí pé ìtẹ́ mi làgbẹ́ mi tó èyí tẹ́ èyí gbà láti jọ sí ó yẹ kó máa gbàdúrà mi ó mọ yóò máa ṣe sìn bàbá wọn mọ bí wọn máa ń tọ́jú owó sí àwọn ní kó làbá ó bá ti làbá wọn mo jẹ́rìí bàbá mi làbá wọn náà bàbá ká máa làbá bọ̀. sáà ti làbá wọn sẹ́yìn pápá de pápá mo jẹ́rìí bàbá mi. bàbá ọmọ yín ní kí n wá gba oúnjẹ lọ́wọ́ fún un. ṣé máa ti bọ́ nínú ìyàrá yìí màá bọ́ ni mo bọ́ yín náà títí mo bọ́ òun títí ó fẹ́ yẹ títí oorun títí ọmọ bùgà tó bẹ́ẹ̀ èmi nínú inú pa àfẹ́yìn gbogbo inú lówó oúnjẹ yín mẹ́tẹ̀ẹ̀ta ṣé fẹ́ pa mí náà rà èmi náà náà òbí kò sí wàhálà ọmọ mi náà ní kókó má jẹ gbà ń rè ẹ la má lè jẹ ọ̀rẹ́ mi ní sọ kíní o àmọ́ rẹ̀ dá àmọ́ kò ṣe tẹ̀lé. bẹ́ẹ̀ ni ọmọ tèmi ò fẹ́ ti tẹ ọwọ́ kankan iṣẹ́ ìjọba ni mo ṣe lójú mi bẹ́yìn. ẹ̀yẹn túmọ̀ sí pé àwa yà gbé ọmọ sídìí iṣẹ́ ọwọ́ àmúyànjẹ. ẹ fẹ́ kónú yà ni ẹ̀yin ò fẹ́ kónú pọ́nmọ́ mi ò bọ́ ṣe lóyà á ṣe mínísítì pé ń gbọ́ dáadáa nítorí mo ṣe ń náwó sí lérí dáadáa kó lè ṣe. ẹ wo má ti ṣe bẹ́ẹ̀ nígbà náà ó yá ti máa san sẹ́yìn ọdún mélòó máa bọ́ bìyẹn tó sẹ́yìn á tó gbé mi kejì èmi ní tó máa yọ á tó bí sọ́wọ́n mi náà lọ. àmọ́ ṣá wọ́n ṣẹlẹ̀ sẹ́yìn ni pé bóyá má nà lọ́rẹ́ mi. lọ́dọ̀ Àdùnní ẹlẹ́mu kó lára ẹmu ìgò méjì wá mi
ó yẹ má pẹ́ o màá jáyé mi ò lè wá kú o mi ò lè wá kú fọ́tà mi yọ bọ́tà bá yọ kí ló tún kù. Bàbá Kúnlé. ọ̀rẹ́ wo lájókòó ń tẹnu wo ọ̀rọ̀ fàájì ló bá ẹni o. ọ̀rọ̀ fàájì kò ló bá mi. ọ̀rẹ́ kí n ṣẹlẹ̀. ìwẹ ẹnujọ́ mẹ́ta mo lẹ́rìí pé rẹ̀ kò kàn ń dán àwọn aṣọ owó ẹ̀ oríṣiríṣi. mi ń dán wo ọmọ mi Ọlákúnlé òun náà lẹ o ọba rí i pé mi ń dán à ń kó sínú agbádá ń ṣe fàájì òun lẹ o. ṣé bí àwọn méjì pẹ̀lú ọmọ mi wọ́n jọ lọ léèwé kọ̀tún náà láti jọ jáde. tòótọ́ wọn jọ lọ léèwé lásìkò kọ̀tún náà àmọ́ yóò bọ́ ọmọ ti tèmi iṣẹ́ ìyé mo tó gbé sí lásìkò yẹn ìyé mo sọ fẹ́ pé mo gbé sídìí iṣẹ́ tà ẹ̀ pé kíwẹ̀ náà gbọ́ ọmọ tẹ̀yẹ náà sídìí iṣẹ́ kan yóò fokọ̀ pé ọmọ tòun mi ní sinimá ti òun ní ń bọ́ wá sẹ́yàn àwọn náà o ìwé náà sàmọ́ pé òun náà gan òyìnbí jẹ́ àmọ́ ọlá iṣẹ́ yẹn yóò kọ́ òun ló fà á ni la fún rí oúnjẹ la fún ṣe fàájì ọ̀. ìyẹn ti kọjá rí oúnjẹ ẹ ti rí oúnjẹ gangan lẹ kò jẹ́ pé. ẹ wo iṣẹ́ Ọlọ́run náà. iṣẹ́ Ọlọ́run náà. èmi náà bá mọ̀ gbà náà èyí yóò bá mi sọ kí n ti gbé ọmọ mi kó yẹ ti máa kọ́ṣẹ́ mẹ́kọ̀ọ́ kan àbí kó máa kọ́ṣẹ́ fọ̀gá ẹ máa bá wọn lẹ́kẹ̀ẹ́ mọ́tò ládùúgbò sẹ́yìn. kódé kò í dí mi nísìlẹ̀. ọ̀rẹ́ mi. ṣe lásìkò náà ó lé mi kó lé rẹ̀ á ní wọn á ṣe bẹ́yìn àwọn á máa tó mọ́tò tẹ̀lé tòun kò ì tó wọ́n ì tó rà. èmi ń sọ fẹ́ wípé ọmọ bá ń lọ léèwé kó máa lọ ibi iṣẹ́ fúnkún léèwé rẹ̀ torí ọjọ́ iwájú bókan ò bá ṣe òkàn á ṣe kò bá tètè ríṣẹ́ níléèwé iṣẹ́ ọwọ́ yóò kọ́ yẹn á máa forí tọ́rọ́ kọ́bọ̀ títí á foríṣẹ́. èmi mọ̀ kí n máa lọ bẹ́ẹ̀ mo sá gbìyànjú kó ba lè di mi ní sí èmi nǹkan náà ká ń kówé káàkiri láti ìgbà náà rẹ̀ àárí kókó kan èmi náà ni tó ń bọ́ ìyàwó à ń bọ́ ọmọ a tó ń bọ́ òun gẹ́gẹ́ fúnra ẹ̀ ó ti sú mi. Ọlọ́run á ṣe ìyẹn á kọ́ àwọn yòókù wọn lọ́gbọ́n ìyé wọn bá rénìyàn sí wọn létí wípé ọmọ rẹ̀ tí kò níjọ kó máa kọ́ṣẹ́ kan yẹn wá ní irọ́ o ọmọ mi iléèwé ni máa lọ igbá ni máa lọ kò ní kọ́ṣẹ́ kan òun rẹ̀ á kọ́ wọn lọ́gbọ́n á kọ́ wọn lọ́gbọ́n. ọmọ mi ti dàgbà sí àyè ìdìbò àti pé ìyàwó àti bímọ tó lè lọ kọ́ṣẹ́ bí èsì. kò tó lè kọ ìtìjú lọ àmọ́ fi gbogbo yẹn lẹ̀ ó ti kọjá ó bá dé rí tẹlòmíràn náà ni mọ òun yóò máa sọ fún wọn nǹkan wa òun yóò máa ṣe sẹ́yìn dúró kọ́mọ gbẹ́mọdé ká ṣe fàájì. mọ kan wo nǹkan sọpọ mi kí n máa rẹ lọ owó ìfọ̀nba ọwọ́ mi lè mo gbé fún ìyàwó mi ọmọ mi pẹ̀lú ọmọ rẹ sẹ́yìn kò fi jẹun yẹ ọmọ mi kó lè àtọ pé kó wá bá bàbá tó. kí wọn nǹkan sápò bẹ. kí n tẹ fún lọ kò tó sì kankan lálẹ́pọ̀ mi náà alájọgbé lè kọ̀ tó lọ ìlú náà ló lè yí. kò sí wàhálà ká tó lọ sẹ́yìn máa fún ẹ ní nǹkan ó gbọ́. ó ṣeun.